lẹ́wà níní ó yàtọ̀ sí ara wọn. Ọ̀tọ̀ lẹ́wà àṣà, ọ̀tọ̀ lẹ́wà èdè, ọ̀tọ̀ lẹ́wà ara, ọ̀tọ̀ lẹ́wà ojú, ọ̀tọ̀ ni ẹwà ìwà. Nínú gbogbo ẹwà tí mo kà sílẹ̀ wọ̀nyí, ẹwà ìwà lọ̀gá àgbà. Nítorí bó ṣàárọ̀, bó ṣọ̀sán, bó ṣòru, bó ṣààjìn, bó ṣe ìyálẹ̀ta, èèyàn rere ìbúrẹ́wà lójú ọmọ aráyé. Bí èèyàn bá tiẹ̀ búrẹ́wà lójú, àmọ́ tó bá rẹwà níwà, àwọn ọmọ aráyé wọ́n á fojú fò, wọ́n á gbójú nítorí pé ó rẹwà níwà. Wọ́n wá máa fi tẹ̀ríntẹ̀rín, tọ̀wọ̀tọ̀wọ̀, tàpọ́nlé wọ́n á máa fi bá a ṣe. Á wá tóbi lójú wọn, àfi bí erin. Àmọ́ bí èèyàn bá rẹwà lójú tí ò rẹwà níwà, kò lè jámọ́ nǹkankan níwájú àwọn ọmọ aráyé. Nítorí pé kí ni wọ́n á máa wò pé ẹni yìí ó kàn rẹwà lójú ni, kò rẹwà níwà, wọn ò ní pọ́nlé, á dàbí èèrà níṣojú àwọn ọmọ aráyé ni. Ẹ jẹ́ ká tọ́jú ìwà wa. Yorùbá tilẹ̀ sọ wọ́n ní ìwà rere òun lẹ̀ṣọ́ ènìyàn. Ẹ sì mọ̀ wípé àwọn Yorùbá wọn kì í sọ̀rọ̀ ṣáá láì nítumọ̀. Ẹ jẹ́ ká tọ́jú ìwà wa. Ìwà wa ṣe pàtàkì. Gúnugún ìkúlẹ̀wé, ọmọ yìí bọ́ lọ́wọ́ alákẹ̀dùn, afùn àgbọ́ kó tó wọ̀. Èdùmàrè dákun fẹ̀mí gígùn jíǹkí mi àti gbogbo àwọn olólùfẹ́ mi tó ń wò mí pátá. Àní kú ní rèwerèwe, àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ire o, àmọ́ ṣá, ẹ má gbàgbé èmi náà ni Àmọ̀kẹ́ pépérèǹpè ọmọ bàbá Bílí onílù nílùú òkè ẹyẹ méjì kì í jàṣà. Ó tún dìgbà kan náà. Ire o.